ẹyin tèmi ẹ káàárọ ẹ káàsán ẹ kalẹ níbi tí ẹ bá ti láfẹ láti máa wùdí orúkọ tèmi ò yí padà kẹmi bukola ni orúkọ tèmi ń jẹ adẹkú bó ṣe ń lọ ẹyin bàmá mi ẹyin àbúrò mi ẹgbọn mi mo dúpẹ lọwọ gbogbo ẹyin tẹ bá mi rajà pátápátá lágbára ní ọwọ ọlọrun ọwọ yín ò ní gbé ẹ máa máa rí ṣe ebi ò dẹ ní pa yín ebi ò ní pọmọ yín gbogbo yín máa búyọ àwọn ọjà wa ṣì ń tà a ní àwọn kàǹpálà lóríṣiríṣi a ní málì kàǹpálà ó ní 60,000 a ló ní 45 tá a kóṣẹ́ sí mi ò kọ̀ǹfọ́mì iṣẹ́ la kó sí gbogbo àwọn kàǹpálà yìí dẹ́ a dẹ̀ ní àwọn ti abẹ́òkúta náà tiwantiwa náà a ní ní 35 àdòdò ní 30,000 ó ní 35 yẹn a kóṣẹ́ sí bó ní 35 yẹn a lè ta mẹ́ta fún ní 95 ó ní 30,000 a lè ta mẹ́ta fún ní 80,000 a dẹ̀ ní àwọn jewelries a ní brazilian gold ó ní one ten ló ti bẹ̀rẹ̀ a ló ní one ten a ló ní 85 a ló ní 70 a ló ní 55 a dẹ̀ ní àwọn jewelries kékèké ẹ wo ló lè tó wà létí mi yẹn sí ó fine gan kódà gold lẹ máa pé ó fine gan ìyẹn náà wà ní àwọn oríṣiríṣi àwọn set tẹ lè wò lọ sí patí bí ó ní 30,000 ó ní 35 ó ní 25 a ní àwọn ìyẹn náà a dẹ̀ ní àwọn long shape adẹ̀ láwọn scarf a ní scarf àwọn scarf adẹ̀ láwọn turban lóríṣiríṣi tó fine a ní àwọn yẹn turban lifter náà ó wà then fún ẹ̀yin tí ara yóò bá yá tí nǹkan bá ń ṣe ní ara ìwọ tí nǹkan ọmọkùnrin ò ṣe déédé tó ń ya ẹ̀jẹ̀ tí ìdí ẹ̀ ń yọ tára ń ro ẹ́ tí ó ní hypertension tó ní diabetes ẹ̀ pé nọ́mbà mi náà 08022111530 08022111530 ẹ pe nọmba mi nǹkan tí ó bá ń ṣe lágbo ara ẹ jẹ kí n gbọ ọlọrun ò ní jẹ kí àìsàn kó fi ara wa ṣe ibùgbé o àmì ọrọ tí mo fẹ sọ lénìí ò pọ lórí àwọn nǹkan tó ń lọ náà ni a máa dá sí àmọ kí tó máa lọ máa dá kọkọ bẹẹ láti orí ọ̀rọ̀ fídíò tí Liz Anjorin ṣe ní àárọ̀ yìí mo kàn máa pe ìyá cassette sí àkíyèsí mi ò ní sọ̀rọ̀ sí yàn kankan àkíyèsí mo fẹ́ pe ìyá cassette sí torí ìyá cassette ni mo mọ̀ gẹ́gẹ́ bí màmá ẹ̀ ní online ìyá cassette fídíò tí Liz Anjorin ṣe ní àná ẹ lọ wò ó mo fọlọ́run bẹ̀yìn tẹ bá dẹ̀ wò ó tán ẹ má ẹ mú pé Liz Anjorin fún yín lówó àbí ó ṣe bákan o ẹ mú kúrò ń bẹ ẹ pé Liz Anjorin mọ́ra màmá ẹ fi pé ẹ jù lọ pé ẹbíwọ̀ ẹ lọ́mọ ẹ fi wọ́n ẹ bá sọ òtítọ́ ọ̀rọ̀ fídíò yẹn ó kù díẹ̀ káàtó ìyá oní cassette ẹ̀yin ni mo ń direct ọ̀rọ̀ yìí sí torí ẹ̀yin lẹ́yìn bọ́ta ní ìṣẹ́jú ìṣẹ́jú ṣé cassette tó tún ṣe ṣé ó bójú mu ìyá oní cassette ṣé kéèyàn fídíò tí Liz Anjorin ṣe yìí ṣé ó tún bójú mu gbogbo tó ń ṣe lójú ló máa dá àmọ́ ṣé ilé tó ṣe lóru àná yìí ṣé ó bójú mu gẹ́gẹ́ bí àgbàlagbà kí èèyàn kì í ṣe torí ìtẹ̀yàn kan torí ti ara ẹ̀ ló ṣe ní kẹ́ ẹ bá sọ̀rọ̀ torí ẹyin lohun tó bá ti fọ́ kò ṣe kó jọ kí èèyàn máa sọ ó wà nínú fídíò fóònù mi kan máa pín láìkí máa play tí n bá ṣe ṣàtìkí máa play fídíò míì ni kò mọ́ mi lára ó wà nínú bíi kí èèyàn máa sọ pé òun máa pààyàn kí Liz Anjorin máa sọ pé òun máa pààyàn máa mọ́ ní cassette á wù mí kẹ́ lọ wo fídíò mo dẹ̀ mọ̀ pé tẹ bá wò ó inú yín ò ní dùn sí torí mo ti mọ̀ yín náà ó tọ́jọ́ mẹ́ta at least máa jáde máa sọ nǹkan míì gbà míì tẹ́ pé tẹ bá sọ tí màá gbà màmá eléèkú tẹ káàtó mi ò tí ì gbọ́ lẹ́nu yìí òní cassette kẹ́ni ẹ máa pààyàn mi ì tí ì gbọ́ lẹ́nu àwọn ìyá àwọn tó tiẹ̀ ń jà jàjàjàjàjà tó ń jà gidi tó ń gbọ́ ọmọ ṣé pé mi ì tí ì rí kí ènìyàn sọ pé òun máa pààyàn Liz Anjorin ló sọ lánàá o ẹrú bà mí nígbà tí mo rí fídíò yẹn o mo rò pé àbí nǹkan míì ti wà ń bẹ̀ mo pè é sàkíyèsí ṣé nǹkan míì ti wà ń bẹ̀ tí nǹkan mi ò bá sí bẹ̀ tó bá jẹ́ pé nǹkan tó yẹ pé ó wà òkè àdá but bí mo ṣe ń wo ọ̀rọ̀ yìí ṣé omi ò ti fẹ́ tẹ̀yìn wọ ìbílẹ̀nu kí èèyàn máa sọ pé òun máa pààyàn pé pẹ́pẹ́ sí adájọ́ 10 million ni ẹni tó bá gbé polówó lọ fún pípa ní nàìjíríà òun máa rí pòun pa wọ́n ni ọ̀rọ̀ yẹn mo kàn ń wò pé
Liz, tu o ba shanu are, shanu omo to bi ko seni ti o fi o le mu. To ba je pe ilu bomi ni. A bo se wa laaro yi ko ye ko wa nle mo ye kan ti wa gbe e pelu oro to soro yen ti poju. Oro yo se kini? O ti poju. Pe ki eyan ma so pe o ma pa eyan. Eyan mi lo ti pa Liz. Mo de mo pe bo se ru awon bayi ko won le ma o de ma o de ma ni ru ko bayi lo ko ye ko ti e so ni o. Sugbon loju awon eyan wa lo ti pa yan ri. Won ni eni ko lo ti se po ti se ti pe. Se oruko rere wa niyan ni aburuko buruku. Iru ja o la ba ma ja. Nigba ti jade e ma bere. Liz, abi to ba wo video mi o jade ti mo be. Mo be gidi pe ma ja. Bo de ti ja yen na ija yen na o wa oke mi. A ni ko ma ja ija yen e ma ja lo. Sugbon mu po ma pa yan mu kuro nbe. Sori ti mo fi so fun eni pe a ni ohun pe se mi. Olorun ba ngbo. O le de ade ni si ko ma soro mi o ni time. Bo ma so temi. Gbogbo eyan lo mo e pe o n gbiyanju omo sise sise ni o n se ole. Ki lo wa de lasiko to je pe gbogbo yin o ti e riro mo online lo wa wa de wa wo awon oro to wa so awon oro ti o ku die ka to. O ri pe bi be daruko awon te n jo n ja ko ma da bi pe a mo n gbesi. Ti ba je pe ma pa e ma pa e ma pa to so mi mo ti mi ni da soro yin mo. Sugbon mo fe pe e ka sakiyesi mi. Se oro yen ti poju. Oro yen ti poju Olorun o da fun ka wa para wa ki lo de to fe fi pa yan ki le ba se fun e to fe fi pa o de ti wa so labe ile o wa gbe si gbogbo agbaye ki lo ro pe lojo waju to awon me ba dagba tawon oko won ba te fe lo video yen ki lo pon ma so nkan te yan awon to n pa yan gan o le gbo lenu won pon pa yan Olorun ba n gbe yin te n wo mi awon to n pa yan gidi o le mo e ma je ka ma fi nkan ti o ye ka ma fi ja ni oni cassette e ba Liz Anjorin soro a ni ke ma ja igba to ba re ja a ti be yin e gbo bo to ba re ja e da ke na sugbon a ma paragbaja ma pa temojo ma se kini kan ma se tohun ohun lo ba o ba o ba fun re ni suru ko se to fihan ni suru wa joko wa fun re ni suru tori tomode ba gegi lugu agbalagba wo bi to ma wo si ki se agbalagba omode to ba ni arojile a joko a wo pe igba te fe bere ja emi wa na to pe e to mo mo pe ija yen bi to ma yori si ibi te pe o wo gan o ni fe like e tori ija yen mo mo pe o mo pe o ma yi biri se ko ti wa yi nsin iwo go o le loro pe ibi to ma yi si lele to ibe la bi wo pe ti ari za ma bara wa ja pe ke eyan bu e ko da ke ko ma soro yen ki pe eyan go eyan mi ti e bu ti o soro yo ro lo wa jo turo lo serin o bare soro o ran ti omo eni to nse ise gbo nkan ni ja ma yanju igba mi de ni ja ma yanju nkan bo nkan ti ja ma yanju ko npo to le ti suru ma yanju lo se suru Liz Anjorin lo se suru gidigidi emi o ni ko ma da won to nbe ja mi ni ko ma da won lo mi ni ke ma ja sugbon ma pa lagbaja ma pa temedo ma no lo mu kuro nbe aye oni ko ba wa enu wo oni ko ba wa oro te ba jade lenu wa bayi to ba ti ja bo ba eyin ni se te ba ja bo so ko o se ko mo ni o te han ba so ko n pada senu mo ni de eleyi iyo ni cassette e ba Liz Anjorin soro mo de mo pe te ba ba soro te ba pe sakiyesi gege bi agbalagba iya oni cassette o ye ko gbo si yin lenu a ni ke ma ja e ja e soro si aye bura yin epe to nse gbe mi le pe ko stop epe ki lo ti temi sugbon ma pa yan ni remi lemi se jade leni gbogbo wo ni ku o emi mi ko ni towo eyan bo se eyan na o ni towo mi bo lagbara olorun emi eyin oni temi te nwo mi eyin olorun fe me iya mi e emi o ni towo eyan bo emi omo o ni towo eyan bo ti wa na awa emi eyan lo de ni towo wa bo lagbara olorun a ni pa yan ni oro ko pe eyan lorun en to ba se bi se clip pa yan ewon ni ka ba so pe o wa tun so eje eyan ko ti mo tun wa ro ti mo fi wa jade ni pe se ri awon ikan eyan kan wa te pe nkan to ba ni o fe se to ti e to te so won le lo se kini yen fe ni yen
iwo de ni gbogbo aye ma ma foju mu pe iwo lo se tori pe lo se ka so enu wa enu le bo ege ka so enu ogbon ta ba se laye enu iyenu iyen je ka so enu lo kere ju nunu ara wa ohun de lo ko ba yan ju ege ka so enu wa ada fun wa o ko se to ma ku nu wa ni gbogbo ta wa lorun lai pata ta won ta to won ta to wo wa gbogbo le ma ku ro ko dele ko se to ma ku ko si eni to ma ku tori teyan ba ku ko da mi ro pe eni to ku won le wa gbe ogun e fun eni to ba pa no so ki la wa para wa fun ki la wa le ku fun ra wa fun ki la wa ro eku ro ara wa fun so ada fun wa o iyen lo be ele ti mo tun be so ni oro Eniola Ajao omose odun Adekola igba ti mo gbo oro yen ara mi gbon otutu mu mi ojo melo la lo laye ta fi wewu irin baba wa eledumare baba fono on wa emi o lohun orin o sugbon ma like ma korun de yen ki la mu waye gan ta wa saye da wa ilo ta wa wu ati o da ta fe nowo ba itulasi a fe nowo bi Dangote a fe nowo bi funso woman funso kini oruko mama funso alakija a fe nowo bi Sade Okoya ti Olorun o ba ko mo e iro lasan ni akole do ni tase o ṣùgbọ́n kẹ wá máa fi tipátipá wọ́wọ́ ẹ̀yọ́ mo ní tíátà ní ìmọ̀rú ẹ̀dá ti yín bóyá tẹ bá ti wọ tíátà yẹn níṣẹ́ tíátà yẹn tẹ bá ṣe ọmọlúàbí láti ilé tọ́bẹ̀ bá ti wọ̀ ó dàbíi pé ìwà yín máa ń ṣéǹjì ń bẹ̀ torí ẹ máa léra yín ohun ayé ó tàn mọ́ yín lójú ẹ fẹ́ náwó ẹ fẹ́ kọ́lé ẹ fẹ́ ṣe nǹkan mèremère ẹ wá lọ ń kọwọ́ bọ ẹ̀ṣẹ̀ ẹ ń kọwọ́ bọ òṣì ẹ ń kọwọ́ bọ nǹkan burúkú ọmọ onílé ọlọ́nà wo nǹkan tán ló lọ ń ṣe pẹ̀lú pásítọ̀ ní london Eniola mo máa nífẹ̀ẹ́ ọmọbìnrin yẹn tó fine ó dẹ̀ máa heart dáadáa gẹ́gẹ́ ló máa ọ̀rọ̀ ẹ̀ gan gẹ́gẹ́ ọ̀rọ̀ oníyàn lára nǹkan tí mo máa fi gba tiẹ̀ àṣé òun lòun ṣèèyàn gidi àṣé dáadáa ló lọ́ ṣe ní kíníkí ló lọ́ ṣe ní london pẹ̀lú ìyàwó èrè ya pásítọ̀ lórí burúkú pásítọ̀ iná lọ́n ló lọ́ ṣe ní kíníkí Eniola Ajao ó ṣe rántí ọmọ ẹni tí wọ́n ṣe ta ló mọ̀ pé o lè ṣerú kan báyìí ní ìsibẹ̀ mi rò pé o ti nàkọ ọkọ olú fẹ́ẹ́ fẹ́ ní ìsìn tó ti fi ẹnu gba ogun ẹ lọ tó ti fi ogun ẹ ṣe pàṣípàrọ̀ àbí ṣe rò pé lásán nìyá ń líkì obo yín ṣe lásán lẹ́rọ pé ó ń líkì líkì kò ṣe lásán kò sóhun kan táwọn àwọn yẹn lè ṣe lásán ó fi ń promote ayé ara ẹ ni ó fi ń promote ogun ẹ ni irú wọn báyìí owó ò lè dá lọ́wọ́ wọn ohun máa ní owó yẹn ni a máa ní otu nǹkan tó ń ṣe nǹkan tó yẹ kó ṣe nǹkan tó ń sọ fún níbi tó ti lọ ṣe òṣì tó ti lọ ṣẹ́ṣọ́ orí burúkú ẹ̀ nǹkan tó ní kó máa ṣe nìyẹn wọ́n lo tó wá ṣeéṣe o tún wá lọ gbé ṣèbàṣírà coded o tún gbé lọ òun náà woman yẹn náà tún lọ ṣe dáadáa yẹn fún torí owó torí àtẹnujẹ ṣíṣe tíátà yẹn ò bá pé tẹnumọ pé ẹ kì í rówó bẹ gẹgẹ bí ẹ ṣe máa ń sọ yẹn ẹ ṣiṣẹ míì náà ẹ mọ̀ tó pé iṣẹ́ tíátà kò yọ fún yín kẹ wá fi ayé yìí kẹ fi bọ̀rùn yín jẹ́ Eniola Ajao kó wá fi ayé kó fi bọ̀rùn ẹ jẹ́ mo máa respect ẹ mo máa kó ẹ jẹ gan ẹ dẹ̀ rí ẹni tó gbé ìròyìn jáde gist lover kò ń ẹyin náà lẹ sọ nínú àwọn tó ara yín onítàtà tó wá sọ̀rọ̀ náà lọ́wọ́ pé kì í parọ́ wọ́n ní kì í parọ́ wọ́n lórí fún kò dẹ̀ ń mọ̀fọ́ gist lover kì í mú òfo nǹkan tó bá rí ló máa sọ o kò dẹ̀ sí nǹkan tó sọ rí èmi gan dẹ̀ ti èmi gbogbo àwọn ọ̀rọ̀ tó ti gbé jáde a dẹ̀ wádìí ẹ̀ jẹ́ pé bó ṣe rí nìyẹn so ó wá mú mi gbàgbọ́ pé lóòótọ́ ni nǹkan tí Eniola Ajao ń ṣe yẹn ẹyin tẹ̀mẹ́wò yẹn ǹjẹ́ ó fà ẹ wá mú ti rí o ó wá jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ ni nǹkan tí Eniola Ajao ṣe yẹn ṣó wá dáa ṣúwádàá kí ẹ kẹ fi ọkùnrin lẹ kẹ má bọkùnrin ṣe mọ kó jẹ pé obìnrin ni ẹ lọ ń bá ṣe ẹgún ni ẹgún burúkú ni
ko ma kenu bo idi mama yen gbe bo se ri to dabi nkan buruku to dabi orise akunle bo to ri gbigbigbigbi iru yen ni won kenu si nidi Eniola tori owo hey awon ti ata ya ni te ba ri isale oro won egbin kunbe e ba ko mewa lenu won ke to le ri meji to je pe owo e mo e ma se ke to je o iwo gbogbo ona se nko buruku labele gbogbo ona sina ko bo nko ti o se gbo te pe ba gbogbo e wo pe se eyan lo se leyi tori kini tori pon fe gun moto 20 model won fe gun moto 10 million won fe gun moto 20 million awon na fe si supermarket awon na fe si won fe si le olowo nla won fe ma lo moto olowo nla e fara we awon ti won sese gidi awon ti olohun buku latojo orun ti won fi waduwadu wowo e fara we won ohun lo je ke ma lo ko bo ese ke lo ma ko bo osi olohun asanu yin o asiri ele to tu yi asiri ti ma tu eyo kokan na ni o de be ele ni niyan Eniola ba Eniola ajao gba ka mu o o de ba won ti eni asiwaju won gba ka mu ohun wa ti basira coded eya egba be kede ko je be se ma ri oko ti fe ni si o je ni to ro pon egbon mi o le wa fi eni te pe o ti lo gbenu si nkan to ye ko gbe si enu yen na ni oko e na tu ma gbenu si se ani mo pe ko buruku le se yen ko da e lo yi iwa yin pada eyin le ni eyin ni lana bi ekun apopo je to ba ye ni won ri si ni won soro si yin iwa yin gan o pada eni ese yin gan o yato ojo mi le fe se le da ti a ba se npa na ele ni mi nru a ba se npa na ele ni mi nru ojo wo le fe se yen da laye eje ka mo ko ta nse iwon ba le yan sare ola mo on to ni ogun sise ke ma sare le abalawo to da acid e se gbogbo kilode lori owo ina kilo nse le gogon ohun aliye asan ni abaye lolojo kan ni se le ri to pe ese mefa ni oyin lo mo jojo so mo ko ma ku ni ojo ti o ku e mo ri gan eru ba ni mo ri online na mo ti ri ni ko bi 4 years 5 years ohun lo promote awon oni fuji o awon olorin christian olorin islam on promote won gidi owo ide leni ni isin o ti file ora bi aso e se joko ke fi oku ohun ke bi wasu fura yin e ma ki yan kan bi mi se ma se niyan o ti nkan ba ti yan ba se ko to du mi o ni do ma joko bayi oro ti ba so oro meji ti ba so ti ami bayi ara mi ma bale ni mi o ni ke yan wa ma pa se ara wa bi ke kini emi fun mi mo ti to tori ma ru awon kan te ko ti sele to sele sa awon kan ti o ti e se kini ti o to todo mi o ni ma fi dara oko mi a de bale lese kese sugbon eyin o ni se be owo ina ni olowo lowo wa ku o nowo lowo orun lo ni gbogbo ajo nlo inu a ke yan nowo lowo ki sese o gbogbo na la ma nowo sugbon e je ki nkan ti olorun ba se fun wa ko se nto olorun gbagbe laye yasiko ni otito nkan ti olorun ba se fun wa e je ko te wa lorun e me ka ma le eni to wa nwaju wo to ba wa nbi ko wo ma wo eyan to wa leyin pe eyan to wa leyin mi iwon pa ni ko wu ara waju mo to jo ba ti n le awon ara waju e wa si wa wu sugbon iwo na ti wu eni ti o ku de ka to wa leyin e ti wi yen ma dupe lodo olorun pe ase beyan lagbaja ni o ju mi lo na o se ko se mi je onje meta eleyi orun je meta je mo dupe lowo olorun o nkan to te ba nro yen e ni ma lo le babalawo e ni won lo se sowo e ni lo se osole tutu e ni lo se osole gbigbona to ba ya gbogbo a ma ba yin laye je gbogbo nkan yan wa da lowo ko e mo pe ogun lo ni ojo eponju ori lo ni ojo gbogbo ti o ba ti se ogun to ba ya ogun ko ni sise lare be ni awon to nse confirm o na ga kan ohun lo so awon yen ni owo gan nigba kan o to stage kan bayi ko ni sisi mo lo wa selaye erin to rin laye awon yen se ogun o de ni ile si oko ta ile gidi oluta
oni le ti keja o luta o wa di alai ri owo o lo so pe nigba yen to n rowo yen pe nkan bayi ba lo nse kini yen ba ran ti bayi mo ma n pe ah olodum ma tobi lo ba e ma je ka sari ola e ma je won ba ni ka sari ola mo ta ba tin je o meta ta le to omo wa ta le roju ko le ta n lo moto ti okan wa bale e je ka ni e je ka namoju ko gbogbo nkan mi ti en to wa legbe ba wa lowo iwo na sha ma fi ti e to pe olodum iwo to se ti lagbaje se ti mi olodum olodum osun agbadura ka lo ma se dadada ko ma ko ma fi kon gba kon lowo kon fo gba ogo to n gba lowo yin yen owo yen kere si ogo te ni na se pe olodum ba si loju emi ni owo osi to n fi ki won fi gun yin lowo yen tan fi n te mi le 5 million ogo to ti gba lowo yin ko ogo gidi ni ogo te po eni e gan ma fi ri more than 50 million ni sugbon ko ye yin owo te n gba en ti o ti rubo yin loju ki ero pa won ti pastor se wa won oni tata kiri won se do won kiri ogo ara won ni won gba de de se na won to wa ta won ri obirin to fine na to wa ni church won ro obirin to fine to e kon ma ba sun sugbon ero awon to ti wa loke ti gbogbo aye gboruko won le ma ri pe oruko won ko ma drop ti ba o ba popore ko social media e ba ma gboruko yan mi mo na oni tata yin sugbon ka dupe fun social media lo nbu won lasiri tori won ti fi ogo won ti fi tafala won ti fi ogo won ti fi ta kaiti won ti ogo won ti fi ta ludo awon pastor ti logo won e wa ri pe church pastor nkun pastor ri owo to ba ti le ba won su ba won ti gogo won lo awon o de mo tori owo ti pastor yen fun bo ko le fun won yen ile yen lo ma wa loju won won de mo pe ogo ti pastor gba lawo won o ju kon ko le o le ko le mewa yen se ri pe o ni agbara bi mo se so so ye yin ogo ti pastor gba lo lara won o ju ti ele ti awon gogo ton fun won tani e wole tani yen Oh, yeah, tilekwe. So, ara ti mo so e tilekwe na da. So bo se je niyan jare mi le gbagbe ko. E je ki so nkan mi o iyen lo be. Mo fe soro nipa awo Nigeria wa. Won ni awon ni aja side the side Ogun state side yen mo padagri awon agbebon ti po nbe mo wo video kan to ni baba gani adams won so emi awon ara bi so atu confirm we bi pe nkan ti baba yen so pe looto ni o pe awon okada nla nla yen okada te pon tabi 1 million 5 2 million yen won ni awon to ko wo ilu yen 100 lo baba te ni 500 any on 200 won de de ru si won de mura won wo aso won fine won ni ton wo nu ilu lo won mo bi ton wo le si o so e je ka gbadura gbogbo en te ba wa inside ibe yen ifura logun agba o ifura ni ogun agba o ifura ni ogun agba o olodun ni je ko iwa gba bodi e ma je ka sun taratara gbogbo bi ti opc ba wa gbogbo bi ti amatekun ba wa e dide giri eyan aladugbo na e ma e ba ri pe alejo wo ilu ai tete pera yin jo awon people ti de won ti de ilu yen bi wa gani adams se so ibi ti mo ti mo pe o baba yen o to gidi ni ki baba adams gani adams to soro yen lore mi yen ti so mi nkan bi last week o yo an so mo an wo pe e mo oro ti mba de gbo mi fe so ko ma da bi pe yan so nkan ti ojo iri ko ma di pe yan lo nse awon yan lona abi yan lo ku eru si awon yan lokan o lo je ki so ọ̀rẹ́ mi yẹn sọ débi pé ó ní mo ṣe kọjá lọ níwájú ọ̀dọ̀ ọba ìwọ̀n wá kà wọ́n the same thing bàbá yẹn sọ tí mo gbọ́ lẹ́ni òun ló jẹ́ kí n sọ mọ́rọ̀ yìí tí bàbá yẹn ò parọ́ o ẹni tó fojú rí arábíṣẹ́ wa tó fojú rí ó wá ròyìn níbi iṣẹ́ o pé wọ́n ní wọn ò mọbi táwọn fífi ti wá ọ̀kadà yẹn dẹ̀rí tuntun ní gbogbo ọ̀kadà yẹn tuntun ní ojúlẹ̀ alákan fi ń ṣọ́ orí o oríwo nígbàbọ̀dì nǹkan ti wọ̀lú o ilẹ̀ yorùbá kọ́nà ọlọ́run lalábò lórí wa ṣá ọlọ́run lolùṣọ́ àgùntàn wa mo dẹ̀ pọ́ ọlọ́run máa ṣọ́ wa so kò ní jù báyìí lọ ní èmi ẹbẹ́ mi rajà 0802211530 nọ́mbà mi nìyẹn ẹ ṣé.